ta àbí bò wá ní báyìí. Èwo ni ta? Kí là ń ṣe látàárọ̀? Ṣé ìṣe pàǹtà yìí náà ni? Àbí bẹ́ẹ̀ ni. Mo ti fún ọ báwọn. Màá nù ẹ bí kò kú àbí kí n bá owó ẹ mu. Èlé tó bá wọn. Ta. O dídì ẹ. Bẹ́ẹ̀ ni. N fi àjẹ́ ọ. Màá nù ẹ bí mo ṣe ná ọmọ ní ìlànà. Àjàní ó di mélòó? O lè sọ̀rọ̀ ó di mélòó jáde? Ó di méjì. Ó di méjì. Kékeré ni màá dọ́bù ẹ̀ fún ẹ. Yóò nà ọ́ lé. Ó ṣèèṣì ní oje. Mo kọ́ ta mo kó pé o. Ọ̀tá ń jẹ́ òpè ò lè fọhùn. Wo sórí gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà ní Èkìtì yìí lára ọmọkọ̀ yìí tẹ́ máa ń ga pábẹ́rẹ́ pé ẹ̀yin nìkan lẹ́ máa yóò ta máa fi yé eyín pé kò lè mi ti wá máa ná ẹ̀ nínàkínà. Gbẹnu ẹ sọ̀hún. Dúró rẹ wá ó lè ná ọmọ nìyí òpè ló ń kó má yóò ta ọ̀tá hánhán lè mi. Èwo la dúngun mọ́. Gbẹnu ẹ sọ má nẹnu mọ́rọ̀. Ẹbí ló ń nà. Ẹ kí lákẹ́ pẹ̀lú. Ọ̀ya ta ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ láyò ni màá jẹ́ kó yé yín pé kò mú ti wá. Ọ̀ya jẹ. Àjọpín náà ni. Àjọpín náà. Àjọpín ni. Ṣé ìyàbí tẹran? Ẹ̀fọn ni. Ẹ̀fọn wèrè wo? Ṣébò rè é. Ní kí ni? Ẹ̀fọn ni ìwọ náà wo. Ṣọ́ọ̀ṣì ẹ̀ dáadáa ló wà. Àwọn ọ̀rẹ́ wa náà. Ó yẹ kó ìjà yorùbá rẹ̀. Kọ́ wá jú mi. Sọ́fẹ́ bá yéé. Orí ibi o. Sọ́fẹ́ bá mi jà ní. Ọlọ́wọ́ dákun yé. Sọ́rí ẹ̀yọ̀ rẹ̀. Alamu. Dákun wá sí ibà yìí. Alamu àtàyè mọ́. Àtàyè mọ́. Orí ẹ̀yọ̀. Ṣọ́ọ̀ṣì ẹ̀ dáadáa. Alamu. Ìwọ.